tere. Obi tere. O ni o ta nu. Ati an ke. Mo wà lọ́wọ́ ẹ̀kúlé yẹ̀wù bí. Mo ro oko lọ ni. Obi tere. Bó ni kọ̀mẹ́ni okun. Dákun o, ewo ni ba te le lo ìyá tí o ká má dé tó de méjì. Ọ̀rọ̀ yo ya mo. Oko wọn lọ. Àmọ́ mo ń dira ni, mo dira o. Ẹni tí ò dira ikú pa. Ẹ wá dákun má dira tó sọ yìí. Ẹ ṣe oko ọdẹ ló ń lọ ni àbó lójú ogun tó láàrin òkè mọ́. Lóòótọ́ oko àròjẹ mi mo ń lọ. Àmọ́ ẹranko tí fẹ̀yìn gogi tí ẹ yé. Tí ẹ yé o. Dákun Obi tere. Irú àwọn òwe túre ẹranko tí ń fẹ̀yìn. Tí ń fẹ̀yìn gogi tí ẹ yé. Tí ẹ yé. Ẹ bò ní tiẹ̀ ti yé lára mi. Ń bọ̀ bá di pé ẹranko ó gbúrò ẹsẹ̀ ọdẹ nínú igbó. Àbò tún gbúrò ẹranko kan tó tún lè pa òun gangan jẹ. Yóò wá máa sọ wọn báyìí. Yóò máa sọ wọn báyìí. Yóò á máa fẹ̀yìn rìn. Nígbà bá dé di igi torí pé òun ti dé di igi yóò fẹ̀yìn gogi. Ẹni bá ń worú ẹranko ńgbà náà mọ̀ wò pé àbẹ̀ranko abàmì ni. Bẹ́ẹ̀ni ìṣe ẹranko abàmì tí ẹ yé. Torí pé ó ti gbúrò ọdẹ àbẹ̀ranko kan tó lè ṣekú pa. Orí tó wá mú òwe ń wá. Ó ní ìbéèrè tó ń bi mí léèrè nípa. Bá mo rí tó ti gbogbo ẹran. Kẹ́ tí mo jogún lọ́dọ̀ bàbá mi àkìtì korínù. Ń bò di pé ká wá máa lo oko. Kí Fúlàní ó máa dá ni lọ́nà. Bó ṣe ń jiyàn gbé, náà ń pààyàn, náà ń kéré oko, náà ń kó màálù jẹko. Àmọ́ bí mo bá dé, ọmọ Yorùbá ni mí. Bí Fúlàní kan bá kọjá yìí ẹ̀. Ohun tí o mọ̀. Ikú pa. Ikú pa. Ọmọ Yorùbá lèmi. Obi tere. Ọ̀rọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ yé mi báyìí ni. Wípé ẹranko tí ń fẹ̀yìn rí. Tí ń fẹ̀yìn gogi tí ẹ yé. Bí wọ́n ti parú òwe bá ní pé nígbà tí ọ̀rọ̀ bá ti gba bó ṣe tọ́ mọ́ tó jẹ́ pé bó ṣe gbà ló kù. Ẹni tí bá wá ń wo ẹni ọ̀hún pé kò ṣe bó ṣe tọ́ wọn ò ní mọ̀ pé tí ẹ yé. Ìdí tí fi ń ṣe bẹ́ẹ̀ tí ẹ yé ẹranko tí ń fẹ̀yìn gogi tí ẹ yé. Obi tere. Omi bàbá mi ni. Ọmọ wọn ní àkìtì kọrí. Ó sórí yẹ. Ó sórí yẹ. Inú mi dùn pẹ̀lú ayé tó ṣe fún mi. Inú mi wá dákun o. Dákun mi lọ. Òkè ẹlẹ́lọ ìnáwó ṣe fẹ́ mi náà. Ó ṣe fẹ́ mi náà. Ìwọ ò lè jẹ táwa jẹ. Ìwọ àjẹwé tútù. Ó ṣe fẹ́ mi. O ò lè jẹwé tútù. O ò lè jẹwé tútù.